Fulfillment of Calvary Apostolic Fire Ministry, Mountain of Calvary. Ló gbé agbára gbangba dé tí ń fagbára agbani lọ́wọ́ alágbára tí ń fagbára amúni níbi àgbàrá ayé. Àní agbára tí múni já gbangba kúrò nínú aginjù ayé. Join us in Dublin, March 29th and March 30th, 2019. Friday, March 29th, 2019 at 5 p.m. to 10 p.m. Saturday, March 30th, 2019, counseling, 10 a.m. to 2 p.m. Venue, Crown Plaza Hotel, Blanchester Shopping Center, Dublin, Highland. Ministering Prophet Femi Omikunle. For more information, you can call 240-899-5118 or you can speak to the coordinator, Pastor Francis Punshaw, 089-498-9265. Mrs. Fumi, 086-082-5849. Mr. Bangboye, 089-950-8014. Sister Mojisola, 089-952-6079. Fún ìrànlọ́wọ́ àdúrà USA 3022. Ẹni tó dàbí rẹ̀ Jehovah. Kò sẹ́ni tó dàbí rẹ̀. United Kingdom, ẹ kú oríire o! God has hushed the fulfillment of Calvary Apostolic Fire Ministry, Mountain of Calvary, for United Kingdom Deliverance Revival. Theme: delivering the captive from the mighty. It is going to happen live at Christ Apostolic Church, Canaan Land, United Kingdom. Standard House, 105 to 117 Eastmont Street, Charlton, London. Come one, come all. April 5th and April 6th, 2019. Prophet Omikunle is the host. Special guest artist, Bro Alashepe, Bro Peter Iburie, Sister Taiwo Egbebi, Sister Moji Afilimono, Sister Kemi Wonder, Sister Ajara, Sister Fumilayo Oyedeji, Sister Bola Titoke, and many other anointed men and women of God. Program breakdown, Friday the 5th of April, 2019, 9 p.m. to 3 a.m. Saturday, April 6th for counseling, 7 a.m. to 11 a.m. Saturday, April 6th evening session, 5 p.m. to 10 p.m. For more information, please call 240-899-5118. You can also call the United Kingdom coordinators, Mrs. Ronke 07932990-626 or Mr. Olufemi 07534665152. Mrs. Fumi 07438798878. Tell somebody that knows somebody that deliverance revival is coming to the United Kingdom. I will be delivered from all captivity in all sides in the name of Jesus. Fún ìrànlọ́wọ́ àdúrà USA 30220221. By the grace of God, I shall win this battle. By the grace of God, by the grace of God, by the grace of God, I shall win this battle. By the grace of God, I shall win. Tá a bá ń sọ̀rọ̀ ogun àjàgà tàbí ìdè Sátánì, ọ̀pọ̀lọpọ̀ ní máa ń fojú sí àwọn aláìníṣẹ́, àgàn, aláìlówólọ́wọ́ tàbí aláìsàn. But spiritual bondage is far more than this. Ohun tó dára ń fẹ́ àdúrà, èyí tó kù díẹ̀ káàtó náà. Àdúrà láfi yanjú ẹ̀ bí a part of the 3 days marathon fasting and praise of fulfillment of Calvary Apostolic Fire Ministry, Mountain of Calvary. Theme: deliverance from spiritual bondage. Ìtúsílẹ̀ ògo nínú òkùnkùn biribiri. Ǹjẹ́ o ti gbọ́ Bíbélì sọ wípé ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé òkùnkùn kò lè borí rẹ̀. Ìmọ́lẹ̀ Olúwa yóò dé sára rẹ̀, òkùnkùn ayé rẹ̀ yóò ferege. Ṣèyẹn lé ní ẹ̀rìn kejì. A ó tú ògo ayé rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí a ti já ẹ̀wọ̀n Paul òun sílà pàtì nínú túbú. Ṣèyẹn lé kejì. Ẹ̀rìn kẹta ni wípé Olúwa yóò dé sára rẹ̀, ògo rẹ̀ yóò búyọ. Prophet Olúwafẹ́mi Omikunle is the host, is the one that will be speaking the mind of God. Join us every last Friday of the month. Time 6 a.m. EST and 6 p.m. EST. You can also join us live on Facebook at Fulfillment of Calvary Apostolic Fire Ministry. Don't forget to call Fulfillment of Calvary prayer line. For more information, please call +12408995118. Ó yá súré sọ wípé ìdè mi á já, àjàgà mi á bọ́, ògo mi yóò farahàn. Fún ìrànlọ́wọ́ àdúrà USA. Will you appreciate God because you are part of the people that have obtained mercy this morning? Will you say thank you to your Father because you are one of those who have obtained mercy?
she's not qualified. But the Lord called her to qualify her. And that song came to my mind. I know no sorrow. Oh, yeah, the Bible says it is of the Lord's mercy that we have not been consumed, because his compassions fail not. I know no sorrow. Oh, yeah, èmi ò mọ̀ ohun tí mo ṣe fún bàbá yẹn o. Èmi ò mọ̀ ohun tí mo ṣe fún bàbá yẹn o. Tó fi rà mí lọ́lá, tó fi gbèjà mi ga, tó fi yá mi lọ́lá, tó fi gbèjà mi ga. Ẹ pariwo pé. If you give the whole world, the whole of your possession to God, it is not still enough. It is of the Lord's mercy that we are not consumed. Father, we celebrate you. Hallelujah. Lord, you are so good. Lord, you are kind. Lord, you are wonderful. My God, you are excellent. Oh Lord, you are so good. You are so good. Lord, you are
Oh
agbára kan wà agbára tí ń halẹ̀ gágá ni àwọn agbára kan sì wà pẹ̀lú agbára tí ń múni já gbangba. Fulfilment of Calvary Apostolic Fire Ministry Mountain of Calvary ló gbé agbára gbangba dé tí ń fagbára agbani lọ́wọ́ alágbára tí ń fagbára amúni níbi àgbàrá ayé àní agbára tí ń múni já gbangba kúrò nínú aginjù ayé. Join us in Dublin March 29th and March 30th 2019, Friday March 29th 2019 at 5 p.m. to 10 p.m. Saturday March 30th 2019 counseling 10 a.m. to 2 p.m. Venue Crown Plaza Hotel, Blanchester Shopping Center, Dublin Highland. Ministering Prophet Femi Omikunle. For more information, you can call 240-899-5118 or you can speak to the coordinator, Pastor Francis Funshaw, 089-498-9265, Mrs. Fumi, 086-082-5849, Mr. Bangboye, 089-950-8014, Sister Mojisola, 089-952-6079. Fún ìrànlọ́wọ́ àdúrà USA 3022021106, access code 304430 tàbí 7127757031, access code 296379 #. ẹni tó dàbí rẹ̀ Jehovah. Kò sẹ́ni tó dàbí rẹ̀. United Kingdom, ẹ kú oríire o! God has hushed the fulfillment of Calvary Apostolic Fire Ministry, Mountain of Calvary, for United Kingdom Deliverance Revival. Theme: delivering the captive from the mighty. It is going to happen live at Christ Apostolic Church, Canaan Land, United Kingdom. Standard House, 105 to 117 Eastmont Street, Charlton, London. Come one, come all. April 5th and April 6th, 2019. Prophet Omikunle is the host. Special guest artist, Bro Alashepe, Bro Peter Iburie, Sister Taiwo Egbebi, Sister Moji Afilimono, Sister Kemi Wonder, Sister Ajara, Sister Fumilayo Oyedeji, Sister Bola Titoke, and many other anointed men and women of God. Program breakdown, Friday the 5th of April, 2019, 9 p.m. to 3 a.m. Saturday, April 6th for counseling, 7 a.m. to 11 a.m. Saturday, April 6th evening session, 5 p.m. to 10 p.m. For more information, please call 240-899-5118. You can also call the United Kingdom coordinators, Mrs. Ronke 07932990-626 or Mr. Olufemi 07534665152. Mrs. Fumi 07438798878. Tell somebody that knows somebody that deliverance revival is coming to the United Kingdom. I will be delivered from all captivity in all sides in the name of Jesus. Fún ìrànlọ́wọ́ àdúrà USA 3022. Alágbára ní Jésù mi. Ọba tó dáyé atẹ́kùn rẹ̀ ní ìkáwọ́, kò máa sọ tí kò lè ṣe. Alágbára ni bàbá yẹn, alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi. Ọba tó dáyé atẹ́kùn rẹ̀ ní ìkáwọ́, kò máa sọ tí kò lè ṣe. Alágbára ni bàbá yẹn, Ọlọ́run bàbá lọ́lá, Ọlọ́run ayérayé, alágbára lọ́lọ́run mi. Alágbára ní Jésù mi. Ọba tó dáyé atẹ́kùn rẹ̀ ní ìkáwọ́, kò máa sọ tí kò lè ṣe. Ẹ jẹ́ ká máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ àti àánú rẹ̀. Ẹ jẹ́ ká máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ọlọ́run ẹ ṣé o. Ọba tí ń kó wa yọ nínú ewu ayé yìí. Ọba tó ń pa wá mọ́ ní gbogbo ọ̀nà. Ọba tó ń dáàbò rẹ̀ bò wá. Ẹ jẹ́ ká máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣe fún ọjọ́ ìsinmi.
Ọlọ́run ẹ ṣé o, ẹ̀mí mímọ́ máa gbé ọ̀gá, a fi ọpẹ́ fún ọ, fi ìyìn fún ọ, fún orí ọ̀fẹ́ rẹ àti àánú rẹ lórí ayé wa. Ọba tó jẹ́ kí ìpinnu òkú ó ṣe lórí ayé wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, Jésù ẹ mọ̀ ṣe, ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ayérayé a gbé ọ̀gá fún orí ọ̀fẹ́. Ẹ jẹ́ á dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ní wákàtí yìí, ẹ jẹ́ á dúpẹ́ ní ọwọ́ ẹ̀mí mímọ́. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká ṣọpẹ́, àrá sán atẹ́gùn fẹ́, ìjì jà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká ṣọpẹ́, àrá sán atẹ́gùn fẹ́, ìjì jà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́, ìjì jà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́. Atẹ́gùn fẹ́, ìjì jà, ọba tó jẹ́ kí ìjì burúkú kó jà lé wa lórí. Ẹ jẹ́ ká dúpẹ́ ní wákàtí yìí. Ọlọ́run tó dáàbò rẹ̀ bò wá, ọba tó jẹ́ kí ìjì ayé ó jà lórí òkè yìí, ọba tó bà májẹ̀mú ibi jẹ́ lórí ilé wa, ọba tó bà májẹ̀mú ògùn jẹ́. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ẹ ṣé o, àpáta ayérayé, gbogbo ìdílé Jésè, Ọlọ́run gbogbo àgbáyé, ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ìyìn fún orúkọ rẹ̀ nítorí pé ẹni náà tó lè ṣe ni Ọlọ́run wa. Ẹ yìn lógo fún iṣẹ́ ìyanu rẹ̀, ẹ dúpẹ́ ní ọwọ́ rẹ̀, fọwọ́ agbára rẹ̀, ẹ yìn lógo fún ìdásí rẹ̀. Ọlọ́run ẹ ṣeun, ògo ni fún orúkọ rẹ̀. Jésù Olúwa wa, àmín. Ní ìrọ̀lẹ́ òní a ó lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ibi tí èmi àti ẹ ti ṣẹ̀ sí Ọlọ́run, kí Olúwa kó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, kí Olúwa kó bá wa pàdé ní àṣálẹ́ yìí, kó fi títóbi ẹ̀ ní àárín wa. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa ẹlẹ́ṣẹ̀ ni wá, gbogbo ibi tí a ṣẹ̀ sí ìwọ Ọlọ́run ní àṣálẹ́ yìí, Olúwa dáríjì wá. Àṣẹ àti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run, ìwọ nìkan la ṣẹ̀ sí, tí a ṣe bó níwájú rẹ Ọlọ́run gbogbo àgbáyé. Ẹ̀mí mímọ́ dáríjì wá, fi àánú rẹ gbà wá ní àṣálẹ́ yìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹlẹ́ṣẹ̀ ni wọ́n Ọlọ́run, gbogbo ìgbà là ń kàn máa gbélébùú, gbogbo ìgbà là ń kàn máa gbélébùú. Ọlọ́run Olúwa dáríjì wá, fi àánú rẹ gbà wá ní àṣálẹ́ yìí. Ògo rẹ jẹ́ ó di mímọ̀, ògo ni fún orúkọ rẹ̀. Jésù Olúwa wa, àmín. Ní àṣálẹ́ yìí a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí èmi àti ẹ̀rí gbà báyìí. A ó lọ gbàdúrà fún agbára Ọlọ́run, agbára Ọlọ́run tí èmi àti ó fi ìrìn àjò ọ̀sẹ̀ tí a wọnú rẹ̀ yìí. Àyò ti wọnú ọ̀sẹ̀ míì báyìí. Òní ni Sunday yìí, àyò ti wà ọ̀sẹ̀ kejì nìyẹn. A ó lọ béèrè fún agbára Ọlọ́run, agbára ẹ̀mí mímọ́ tí a ó fi ìrìn àjò ọ̀sẹ̀ tí èmi àti ẹ fẹ́ wọ̀ yìí. Agbára Ọlọ́run tí èmi àti ó fi ìrìn àjò ọ̀sẹ̀ tí a fẹ́ wọ̀ yìí, tá a ti wọ̀ yẹn. Olúwa rọ̀ wá ní agbára rẹ̀, agbára ẹ̀mí mímọ́ tó ń ti àṣẹ. Olúwa gbé agbára náà wọ̀ wá báyìí. Agbára Ọlọ́run tí èmi àti á fi ìrìn àjò yìí, Olúwa kún wa fún agbára náà. Olúwa dá agbára rẹ̀ sínú ayé wa. Agbára Ọlọ́run tí ọ̀fọ̀ kò fi ní bẹ̀ mí àti ẹ. Agbára Ọlọ́run tí ọ̀tá ò fi ní ṣá ẹ lọ́gbẹ́. Agbára Ọlọ́run tí Ọlọ́run yóò fi máa kó ẹyọ nínú gbogbo ewu gbogbo. Agbára ẹ̀mí mímọ́ tí Ọlọ́run fi máa kó èmi àti ẹyọ nínú ewu. Olúwa rọ̀ wá ní agbára. Ẹ̀mí mímọ́ gbé agbára wọ̀. Olúwa kún ọ fún agbára ẹ̀mí mímọ́. Ó yẹ sọ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa rọ̀ mí ní agbára, agbára ẹ̀mí mímọ́ tí Ọlọ́run fi máa kó mi nínú ewu ayé yìí. Agbára Ọlọ́run tí mi fi ní wọnú ewu. Olúwa gbé agbára náà wọ̀ mí. Olúwa kún mi fún agbára ẹ̀mí mímọ́ tí mi ò fi ní wọnú ewu. Olúwa rọ̀ mí ní agbára rẹ, agbára Ọlọ́run tí ọmọ ò fi ní wọnú ewu, tí ọkọ ò fi ní wọnú ewu, tí ayé ò fi ní wọnú ewu. Olúwa gbé agbára náà wọ̀ báyìí. Olúwa dáná agbára sínú mi. Ògo rẹ̀ jọ̀ọ́ farahàn. Ògo ni fún orúkọ rẹ̀. Jésù Olúwa wa, àmín. Mo gbàdúrà fún yín lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù. Agbára Ọlọ́run eléyìí tẹ́ ẹ fi ní wọnú ewu ayé, eléyìí tí ìjì ayé ò fi ní gbé yín lọ, lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ kó rọ̀ yín ní agbára náà. Agbára Ọlọ́run tí ìjì ayé ò fi ní gbé ọ lọ. Agbára ẹ̀mí mímọ́
tí òfin ní wọnú ìjì ayé lọ lórúkọ Jésù Ọlọ́run kó rú ẹni agbára náà olórí kí máa wú ẹnìkan báyìí gbogbo evil prophecy eléyìí tí wọ́n ti sọ nípa tirẹ̀ ní orúkọ Jésù ẹ̀mí mọ́ kó fagilé gbogbo evil prophecy eléyìí tí wọ́n ti sọ nípa ti ọmọ rẹ ti ọkọ rẹ ti aya rẹ lórúkọ Jésù tí sọ́yẹ́ ti àṣì ọ̀run kó fagilé olórí kí máa wú ẹnìkan gbogbo evil prophecy tí wọ́n ti sọ nípa tirẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ burúkú yóò ṣẹlẹ̀ sí ọ gbogbo ọ̀rọ̀ ibi tí wọ́n ti sọ nínú òkùnkùn eléyìí tí wọ́n lè fi dá ìṣẹ̀dá rẹ dúró lórúkọ Olúwa àṣẹ ọ̀run kó fagilé báyìí Ọlọ́run kí máa wọ ẹnìkan báyìí ayé máa ń sọ evil prophecy sínú ayé ènìyàn láti dẹ́rùbà ènìyàn láti dá ògo ènìyàn dúró ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ránṣẹ́ ibi sí láti dá ògo rẹ dúró wọ́n ti ránṣẹ́ ibi sí ọ láti dá ìrìn àjò rẹ dúró gbọ́ mi ọ̀rọ̀ tí wọ́n sọ nínú ìjọba òkú tí wọ́n ránṣẹ́ sí ọ láti dá iṣẹ́ rẹ dúró lórúkọ Jésù àṣẹ ọ̀run fagilé báyìí ọ̀rọ̀ ibi tí wọ́n ránṣẹ́ sí ọ láti ẹnu wòlíì ìkà láti dá ayé rẹ dúró lórúkọ Jésù Ọlọ́run fagilé gbọ́ mi ẹ̀mí mímọ́ ní kí n sọ fún sísá yẹn wọ́n sọ ọ̀rọ̀ ibi sínú ayé rẹ ni ṣùgbọ́n olórí kí n sọ fún ẹ ní òwúrọ̀ ní àṣálẹ́ yìí pé gbogbo ọ̀rọ̀ ibi eléyìí tí wọ́n ti sọ nípa tirẹ̀ eléyìí tí wòlíì sọ ni eléyìí tí aláàfáà sọ ni eléyìí tí àwọn alágbára sọ ni ní orúkọ Jésù àṣì ọ̀run fagilé nínú ìwé Jeremiah chapter 29 verse 9 ó sọ̀rọ̀ kan níbẹ̀ ó ní wòlíì kan sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ èké fún yín ní orúkọ mi ẹ gbọ́ mi o ẹ ṣọ́ra fún àwọn wòlíì tó ń sọ àsọtẹ́lẹ̀ èké fún yín ní orúkọ mi ní Olúwa wí ní àṣálẹ́ yìí àwọn wòlíì kan ti sọ àsọtẹ́lẹ̀ èké fún ọ láti dá ògo rẹ dúró láti dá iṣẹ́ rẹ dúró láti dá ìrìn àjò rẹ dúró èmi sọ gẹ́gẹ́ bí ìkọ̀rọ̀ ní àṣálẹ́ yìí lórúkọ Olúwa gbogbo àsọtẹ́lẹ̀ èké tí wọ́n ti sọ sínú ayé rẹ ní orúkọ Jésù ẹ̀mí mọ́ fagilé ní orúkọ Jésù ẹ̀mí mọ́ fagilé lórúkọ Jésù àṣẹ ọ̀run fagilé ẹ má yẹ jẹ́ kí àwọn wòlíì tó wà láàrin kan máa sọ àsọtẹ́lẹ̀ èké sínú ayé yìí gbogbo àwọn àsọtẹ́lẹ̀ èké tí wọ́n ti sọ sínú ayé rẹ láti fi gba nǹkan lọ́wọ́ rẹ láti fi gbòògbé lọ́wọ́ rẹ lórúkọ Jésù ẹ̀yin mọ́ kó fagilé Ọlọ́run kó fagilé ẹ̀yin mọ́ kó fagilé lórúkọ Jésù àsọtẹ́lẹ̀ èké tó ń dẹ̀rù bọ̀ ọ́ olórí kí n máa wẹ̀ nìyẹn àsọtẹ́lẹ̀ èké tó ń dẹ̀rù bà mí Olúwa fagilé àsọtẹ́lẹ̀ èké eléyìí tó ń dẹ̀rù bà ayé rẹ tó ń dẹ̀rù bà iṣẹ́ rẹ tó ń dẹ̀rù bọ̀ nínú ìrìn àjò àsọtẹ́lẹ̀ èké lórí àwọn ọmọ rẹ yẹn olórí kí n máa wò gbogbo àsọtẹ́lẹ̀ èké tí wọ́n ti sọ sínú ayé rẹ ní orúkọ Olúwa ni mo sọ ní ká má jẹ́ ìmọ̀ràn àṣì ọ̀run fagilé ẹ̀mí mọ́ fagilé ẹ̀yin mọ́ fagilé wọ́n sọ àsọtẹ́lẹ̀ èké ní orúkọ mi èmi kò rán wọn lọ sọ pé èmi kò rán wọn àwọn tó ń sọ àsọtẹ́lẹ̀ èké sínú ayé rẹ Olúwa kò rán wọn àwọn tó ń sọ àsọtẹ́lẹ̀ èké nípa orúkọ Ọlọ́run láti dá ayé rẹ dúró láti dá iṣẹ́ rẹ dúró Olúwa ń sọ fún wa níbi Jeremiah chapter 29 verse 9 ó ní èmi kò rán wọn níṣẹ́ èmi kò rán wọn níṣẹ́ àsọtẹ́lẹ̀ èké yẹn èmi kò rán wọn mọ̀jẹ̀kẹ́rù ó bọ̀ ọ́ ó ṣe rere ògo yẹn kò ní ṣe é dá dúró bẹ́ẹ̀ ni Olúwa wí destiny yẹn kò ní ṣe é dá dúró bẹ́ẹ̀ ni Olúwa wí destiny ọmọ rẹ kò ní ṣe é dá dúró lórúkọ Jésù Kristi èmi kò rán wọn níṣẹ́ ara náà fi jíṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ máa jíṣẹ́ ara fún àwọn ènìyàn ọ̀pọ̀lọpọ̀ ló ń jíṣẹ́ ara kò sí nínú ẹ̀mí nígbà tó ń jẹ́ iṣẹ́ ó kàn jẹ́ iṣẹ́ asán ni gbọ́ mi mo sọ ní kábàjẹ́bálẹ̀ mi lónìí gangan ni tí bá bá sẹ́ẹ̀tì yẹn ó ní báyìí ni Olúwa àwọn ọmọ ogun Ọlọ́run sọ́ọ̀dì wípé ẹ má jẹ́ kí àwọn wòlíì èké tàn yín jẹ ẹ má jẹ́ kán dá ògo yín dúró ẹ má jẹ́ kán dá iṣẹ́ yín dúró mọ́ Olúwa ní gbígbà wẹ̀ nìkan wọ́n sọ àsọtẹ́lẹ̀ èké sí ayé rẹ wípé ò lè bímọ láyé wọ́n fẹ́ dá ọ dúró ni ọ̀rọ̀ wo ni wọ́n fi sọ àsọtẹ́lẹ̀ èké sínú ayé mi láti jẹ́ kí èrò ó bà mí láyé láti jẹ́ kí ayé wà nínú ìgbèkùn láti jẹ́ kí iṣẹ́ mi wà nínú ìgbèkùn Ọlọ́run àpòsóòlì fagilé gbogbo àsọtẹ́lẹ̀ èké tí wọ́n ti sọ sínú ìgbéyàwó rẹ sínú ilé rẹ ní lórúkọ sínú iṣẹ́ rẹ ní ẹ̀mí mọ́ fagilé ní orúkọ Jésù Olúwa fagilé ẹ̀mí mọ́ fagilé àṣẹ ló fagilé ògo rẹ kò ní ṣe dá dúró lórúkọ Jésù mo ní ògo iṣẹ́ rẹ kò ní ṣe dá dúró
ògo ọmọ rẹ kò ní ṣe é dá dúró ní orúkọ ti bàbá ti ọmọ ti ẹ̀mí mọ́ ó ti rí bẹ́ẹ̀ ògo ní forúkọ rẹ̀ Jésù Olúwa wa àmín. Gbọ́ mi o ojú sọ fún mi ó ní báyìí ní Olúwa àwọn ọmọ ogun ọlọ́sẹ̀ ń pé o ẹ má ṣe jẹ́ kí àwọn wòlíì tó wà láàrin yín àti àwọn aláfọ̀ṣẹ yín àwọn aláfọ̀ṣẹ wọ́n ti fi ọ̀rọ̀ àfọ̀ṣẹ wọ́n ti fi dá ògo ọ̀pọ̀lọpọ̀ dúró wọ́n ti fi àfọ̀ṣẹ ẹ má yẹ kí àwọn wòlíì tó wà láàrin yín àti àwọn aláfọ̀ṣẹ kí wọ́n dá destiny yín dúró ẹ má yẹ kí wọ́n dá dúró ọ̀pọ̀lọpọ̀ destiny náà ti fi àfọ̀ṣẹ wọ́n ti fi dá dúró wọ́n ti fi ọ̀rọ̀ èké wọ́n ti fi dá destiny yẹn dúró ẹ má yẹ kí àwọn wòlíì yín tó ń bẹ ní àárín yín àti àwọn aláfọ̀ṣẹ kí wọ́n dá destiny yín dúró kí wọ́n dá àlá yín dúró àlá ẹ̀mí àti ẹ wọ́n ti dá dúró gbogbo ọ̀rọ̀ àfọ̀ṣẹ gbogbo ohun àfọ̀ṣẹ eléyìí tó fi ń dá destiny yín dúró ní orúkọ Olúwa àìmí mọ́ fi náà kọlù gbogbo ọ̀rọ̀ àfọ̀ṣẹ gbogbo májẹ̀mú àfọ̀ṣẹ eléyìí tó fi ń dá destiny dúró gbogbo ọ̀rọ̀ òkùnkùn tó fi ń dá destiny dúró àṣẹ ọ̀rọ̀ kọlù ẹ̀yin mọ́ kọlù ẹ̀yin mọ́ kọlù ẹ̀yin mọ́ kọlù gbogbo ọ̀rọ̀ àfọ̀ṣẹ gbogbo ọ̀rọ̀ àfọ̀ tó fi destiny sínú ìgbèkùn tó fi destiny ènìyàn sínú ìgbèkùn lórúkọ Olúwa ẹ̀yin mọ́ kọlù nínú ayé rẹ wọ́n fi destiny yàn sínú ìgbèkùn destiny ọmọ wọn fi sínú ìgbèkùn destiny iṣẹ́ wọn fi sínú ìgbèkùn wọn fi ọ̀rọ̀ àfọ̀ṣẹ wọn fi destiny sínú ìgbèkùn gbọ́ mi ta ló sọ àlá rẹ fún tó fi destiny ẹ sínú ìgbèkùn tó fi ayé ẹ sínú ìgbèkùn lónìí ẹ̀mí mọ́ kọlù ìgbèkùn náà lórúkọ Olúwa àṣẹ ló kọlù ìgbèkùn náà ta ló súnmọ́ ta ló jìnnà sí ọ tó fi destiny ọmọ ẹ sínú ìgbèkùn tó fi iṣẹ́ ẹ sínú ìgbèkùn lónìí ẹ̀mí mímọ́ ó yá kọlù ìgbèkùn náà Olúwa kọlù ìgbèkùn náà Olúwa kọlù ìgbèkùn náà Olúwa kọlù ìgbèkùn náà ẹ̀yin mọ́ kọlù ìgbèkùn náà Jésù kọlù ìgbèkùn náà mo sọ nípa májẹ̀mú Ọlọ́run mo sọ nípa májẹ̀mú ẹ̀mí mọ́ báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun Ísírẹ́lì wípé ẹ má jẹ́ kí wòlíì yín àwọn aláfọ̀ṣẹ yín ẹ má jẹ́ kó tẹ̀ yín jẹ Ọlọ́run Ísírẹ́lì wípé ẹ má jẹ́ kí wòlíì àti àwọn aláfọ̀ṣẹ tó kàn ń jẹ́ o wọ́n ti tàn ọ́ jẹ ọjọ́ ti pẹ́ àwọn aláfẹ́ ti tàn ọ́ jẹ wọ́n ti dàbẹ́ àjẹ́ síbòmíì iṣẹ́ tó ń ṣe wọ́n ní kì í ṣe iṣẹ́ wọ́n ti dá ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ rú lórúkọ Olúwa gbogbo ìrìn àjò yìí tí wọ́n ti dàrú gbogbo dẹ́sì tí wọ́n ti dá dúró lórúkọ Olúwa ẹ̀mí máa tún ṣe báyìí ní orúkọ Jésù àṣẹ ọ̀run máa tún ṣe Ọlọ́run àpọ́sítélì máa tún dẹ́sì náà ṣe dẹ́sìnì rẹ Ọlọ́run tún ṣe ẹ̀yin mọ́ tún ṣe Olúwa tún ṣe nínú ìgbèkùn ayé destiny rẹ jáde destiny ọmọ rẹ jáde destiny tí ẹ jáde àná à ń sọ̀rọ̀ nípa àfọ̀ṣẹ èpè àfọ̀ṣẹ tí wọ́n sí destiny ènìyàn láti yàrá òkùnkùn wá ọ̀pọ̀lọpọ̀ náà ti rán èpè àfọ̀ṣẹ sínú destiny rẹ destiny wọ́n sáré káàkiri destiny wọ́n rìn káàkiri gbọ́ mi èmi sọ nípa májẹ̀mú àṣẹ Ọlọ́run gbogbo destiny tó wà nínú ìgbèkùn eléyìí tí wọ́n ti fi àwọn wòlíì kà àti àwọn aláwọ̀ ayé eléyìí tó ti fi sínú yàrá ìgbàgbé lórúkọ Jésù àṣẹ Ọlọ́run gbé jáde ẹ̀mí mọ́ gbé jáde Ọlọ́run gbé jáde báyìí àgbé destiny ẹ̀ jáde àgbé ògo rẹ̀ jáde ọ̀pọ̀lọpọ̀ àlá ni wọ́n ti pa àlá ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti fi ọ̀rọ̀ ẹ̀tàn wọ́n ti fi pa àlá rẹ̀ lórúkọ Jésù gbogbo àlá ẹ̀ tí wọ́n ti pa lórúkọ Jésù ẹ̀mí máa jí dìde ẹ̀mí máa jí dìde ẹ má fẹjú sí àlá yín tí ẹ̀yin lá o nítorí pé wọ́n sọdọ̀ èké nípa àlá tó lá ọ̀pọ̀pọ̀ ti lá àlá òun tún máa lá wọ́n gbé lọ wòlíì kan àbí àwọn alágbàáyédà ògbé lọ sọ́gbọ́n gbé lọ bá wọn wípé àlá báyìí ló lá wọ́n yí padà mẹ́ lọ́wọ́ wọ́n yí padà mẹ́ lọ́wọ́ wọ́n dẹ̀ fi àlá yẹn wọ́n fi dá destiny ẹ̀ dúró wọ́n fi dá destiny iṣẹ́ ẹ̀ dúró lónìí gangan ni gbogbo àlá tó lá eléyìí tó fi gbé bá wòlíì àti àwọn aláfọ̀ṣẹ tó fi dá destiny ẹ̀ dúró lórúkọ Olúwa àṣẹ ọ̀run tún ṣe báyìí Olúwa tún àlá rẹ ṣe ẹ̀yin mọ́ tún àlá ọmọ rẹ ṣe Olúwa tún àlá iṣẹ́ rẹ ṣe ní orúkọ Olúwa àtún àlá rẹ ṣe báyìí mo fẹ́ pèsè bí o gbọ́dọ̀ mọ ìtumọ̀ àlá fúnra rẹ àṣẹ ta fi mọ ìtumọ̀ àlá agbára ta fi mọ ìtumọ̀ àlá Ọlọ́run dàlú ẹ báyìí agbára ẹ̀mí mọ́ tó fi mọ ìtumọ̀ àlá tí ò fi ní bá àwọn wòlíì kà
tí òfin ní bá àwọn aláfẹsẹ̀ rìn lórúkọ Jésù ẹ̀yin máa dàrú ẹ báyìí lórúkọ Jésù àṣẹ ọ̀run dàrú ẹ báyìí ní orúkọ ti Bàbá ti Ọmọ ti Ẹ̀mí Mímọ́ mo sọ nípa májẹ̀mú Ọlọ́run Olúwa sọ pé ó lóun kò rán wọn ó lè ní kò rán wọn sí àárín yín o àwọn atannijẹ àwọn aṣánilọ́gbẹ́ Olúwa sọ pé èmi kò rán wọn mo sọ lónìí pé gbogbo ibi tó ti fẹ́ sínú ìgbèkùn lórúkọ Jésù àṣẹ ọ̀run yọ jáde Ẹ̀mí Mímọ́ yọ jáde Olúwa yọ jáde Ẹ̀mí Mímọ́ yọ jáde Jésù yọ jáde àjẹun yọ jáde lórúkọ Jésù Ẹ̀mí Mímọ́ kó bẹ̀ yín wò àṣẹ ọ̀run kó bẹ̀ yín wò báyìí Ọlọ́run àpòsílẹ̀ kó bẹ̀ ọ́ wò Ẹ̀mí Mímọ́ kó bẹ̀ ọ́ wò Ẹ̀mí Mímọ́ kó bẹ̀ ọ́ wò Ẹ̀mí Mímọ́ kó bẹ̀ ọ́ wò lórúkọ Jésù Ẹ̀mí Mímọ́ kó bẹ̀ ọ́ wò Olúwa tẹ̀síwájú Jésù Ọlọ́run bá wọn sọ̀rọ̀ wọn lẹ́yìn Olúwa wípé lẹ́yìn ìgbà tí 100 ọdún bá pé lèmi yóò bẹ̀ yín wò after 70 years ọ̀pọ̀lọpọ̀ destiny wọ́n ti dá dúró after 70 years wọ́n dá destiny ẹ dúró after 70 years Bábélì tó fi dá ọ dúró májẹ̀mú Bábélì tó fi dá ọ dúró after 70 years lórúkọ Jésù Ẹ̀mí Mímọ́ finá kọlù Olúwa finá kọlù Olúwa kọlù Ẹ̀mí Mímọ́ gbé jáde àṣẹ ló gbé jáde ọ̀rọ̀ rere Ọlọ́run lórúkọ Jésù kó wá sí ìṣẹ́nu ayé yín ó ní èmi ó sì mú ọ̀rọ̀ rere mi ṣẹ sí yín ní Olúwa wí yóò mú ọ̀rọ̀ rere rẹ̀ yóò mú ṣẹ lórí destiny yẹn ọ̀rọ̀ rere lórí destiny yẹn yóò mú ṣẹ sọ pé ọ̀rọ̀ rere lórí destiny mi Olúwa yóò mú ṣẹ ní Olúwa wí ọ̀rọ̀ rere lórí destiny àwọn ọmọ mi lórí aya lórí ọkọ rẹ lórí iṣẹ́ rẹ ọ̀rọ̀ rere lórí destiny mi Olúwa yóò mú ṣẹ ní Olúwa wí sọ pé ọ̀rọ̀ rere lórí destiny mi Olúwa yóò mú ṣẹ sọ pé ọ̀rọ̀ rere tí Olúwa ti sọ lórí destiny mi Olúwa yóò mú ṣẹ ó lé mi yóò mú ọ̀rọ̀ rere mi ṣẹ lórí destiny yín ó lé mi yóò bẹ̀ yín wò èmi yóò bẹ̀ yín wò èmi yóò sì mú ọ̀rọ̀ rere mi ṣẹ ọ̀rẹ́ tó lọ́n ti ní fún ayé rẹ láti ìbẹ̀rẹ̀ ayé rẹ wá Olúwa yóò mú ṣẹ lónìí sọ pé Olúwa yóò mú ọ̀rọ̀ rere rẹ ṣẹ lórí destiny mi kò ní ṣe é dá dúró ní orúkọ Bàbá ní orúkọ ti Ọmọ ní orúkọ ti Ẹ̀mí Mímọ́ èmi yóò mú yín padà sí ibí yìí níbi tí ẹ kó wà láyé níbi tí ẹ kó wà tí ògo yóò fi farahàn Ẹ̀mí yóò mú ẹ padà síbẹ̀ ó lè mi yóò mú yín padà sí ilẹ̀ ìlérí yín ilẹ̀ májẹ̀mú yín torí pé ọ̀rọ̀ tí Ọlọ́run ní sí túbọ̀ àti ẹ ọ̀rọ̀ rere ni lórúkọ lórí destiny rẹ lórí ayé rẹ ọ̀rọ̀ rere yóò wá sí ìmúṣẹ gbọ́gbọ́ mi ó ti lè wo pé kí ló dé báwo ni àjò ṣe báyìí olórí kí n sọ fún lónìí wípé ohun tí Ọlọ́run ní fún ayé rẹ ìwọ ni ò tí ì béèrè lórí destiny yẹn o ọ̀pọ̀lọpọ̀ ò tí ì béèrè lọ́wọ́ Ọlọ́run dáadáa ọ̀pọ̀lọpọ̀ béèrè lọ́wọ́ ènìyàn ó tó ènìyàn lọ ní òòtú Ọlọ́run lọ mo máa ń béèrè lọ́wọ́ àwọn ọmọ Ọlọ́run pé kí ni Ọlọ́run sọ nípa ìrìn àjò ayé rẹ gangan náà ìwọ tó ènìyàn lọ ṣùgbọ́n ìwọ gan òòtú Ọlọ́run lọ o béèrè lọ́wọ́ Ọlọ́run o béèrè ọ̀pọ̀lọpọ̀ o béèrè dáadáa lọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n o béèrè lọ́wọ́ wòlíì èké o béèrè lọ́wọ́ àwọn alápàídà nígbà tó ti béèrè lọ́wọ́ wọn tán o kò sáwọ ni àsáwọ̀ àsálẹ́pà ló máa já sí o gbọ́dọ̀ béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ni destiny ni ìrìn àjò wo ni destiny ọlọ́ba mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan onígbẹ́ ẹ̀kọ́ olóòtú parí iṣẹ́ lórí destiny yẹn o because àṣírí ni ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ ọ̀rọ̀ destiny tí destiny bá ti dá destiny dúró méje ń tọ́ ayé Olúwa kẹwàá bákan náà ṣáá ni gbogbo èyí tí wọ́n ti dá destiny yìí dúró agbára tó dá destiny yìí dúró ní orúkọ Olúwa iná kọlù agbára náà májẹ̀mú wo ló dá destiny àwọn ọmọ yín dúró agbára ìdílé wo ló ń ṣe lórí destiny yìí lórúkọ Jésù iná kọlù agbára náà iná kọlù agbára náà iná kọlù agbára náà iná kọlù agbára náà ọfà ayé tí wọ́n fi dá destiny yìí dúró lórúkọ Olúwa iná kọlù agbára náà àṣẹ ọ̀run kọlù agbára náà Ẹ̀mí Mímọ́ kọlù agbára náà gbọ́ mi lórí destiny mi àti ẹ èrò rere lọ́lọ́run ní fún destiny yẹn nítorí ní èmi mọ èrò tí mo rò sí yín o gbọ́ mi o nítorí náà èmi mọ èrò tí mo rò sí yín o èrò gidi lọ́lọ́run ní fún destiny mi àti ẹ ilé ìwé yẹn Olúwa ní èrò rere fún wọn ìbí rẹ èrò rere ni ṣùgbọ́n àwọn kan ló máa ń ro èrò ibi lórí destiny ènìyàn èmi mọ èrò rere tí mo ní fún yín o èrò rere ni Olúwa ní fún èmi àti ẹ èyí lè ti ń jẹ́ èrò àlàáfíà pé o ò ní dààmú èrò àlàáfíà pé o ò ní dààmú kó o tó ní ẹ láyé èrò àlàáfíà ibo ni ogun ti wọlé sínú destiny mi ibo ni ogun ti sáwọnú destiny mi
ibo ni ogun ti sá wọnú destiny ayé mi. Èrò àlàáfíà ọ̀pọ̀lọpọ̀ nínú wa ojú oorun ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ burúkú tí àwọn bàbá ti ṣe tí ìyá ti ṣe wọ́n wọnú destiny lọ. Gbogbo májẹ̀mú tó wọnú destiny mi, gbogbo májẹ̀mú tó wọnú destiny mi, lórúkọ Olúwa ẹ̀yin máa fi náà kọlù. Gbogbo òrìṣà tó wọnú destiny mi, Olúwa fi náà kọlù. Ó ní èmi mèrò tí mo ní sí destiny rẹ, Olúwa fẹ́ mi. Èrò rere ni mo ní sí destiny rẹ. Ẹ̀yin èrò àlàáfíà ni Olúwa ní sí destiny rẹ, pé o ò ní struggle kò tó ní àṣeyọrí. Bó ṣe lọ lé ọkọ yẹn ó bímọ ń bẹ̀ ni. Bí o ṣe jáde school yẹn o máa ríṣẹ́ gidi ni. Ìrìn àjò tó fẹ́ rìn yẹn bí o ṣe ń lọ ó pàdé olóore àti aláàánú nínú ìrìn àjò yẹn. Èrò rere ni Ọlọ́run ní fún destiny wa. Ibo ni ogun ti wọlé? Èrò àlàáfíà Ọlọ́run ní fún ìrìn àjò tó ń láyé. Ṣùgbọ́n Sátánì wá dèrò ó dìlé ẹ lórí, wọ́n rò káàkiri. Wá di ogun. Mo sọ gẹ́gẹ́ bí ìkọ̀rọ̀rùn. Gbogbo èrò ogun tí wọ́n dì sínú ìrìn àjò rẹ ní orúkọ Olúwa ẹ̀yin máa yí dànù. Èrò tí wọ́n dì sí ẹ lórí, tí wọ́n dì sí ìrìn àjò rẹ, Olúwa yí dànù. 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 Ta ló bá pàdé nínú ìrìn àjò tó di ẹrù wúwo lé destiny rẹ? Ọkùnrin àjọ̀nú ló bá ní ìrìn àjò yìí. Obìnrin wo ló bá pàdé nínú ìrìn àjò rẹ tó di ẹrù wọlé ẹ lórí? Ọ̀rẹ́ wo ló bá pàdé nínú ìrìn àjò ayé rẹ tó di ẹrù wọlé destiny rẹ? Lórúkọ Olúwa iná pín yín níyà. Ní orúkọ Olúwa àfiná pín yín níyà. Gbogbo alágbára òkùnkùn tó bá pàdé nínú ìrìn àjò tó di ẹrù wọlé destiny rẹ, lórúkọ Jésù àfiná pín yín níyà báyìí. Ní orúkọ Jésù mo ní àfiná pín yín níyà. Ní orúkọ Jésù àfiná pín yín níyà. Èrò àlàáfíà ni Olúwa ní sí destiny mi àti ẹ. Èrò àlàáfíà gidi l'Olúwa ní fún ọ. Èrò rere l'Olúwa ní fún èmi àti ẹ. Ibo ni ogun ti wọlé? Ibo ni wàhálà ti dé? Ibo ni ìṣòro ti dé? Lónìí mo sọ nípa májẹ̀mú Ọlọ́run. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú eléyìí tí ò jẹ́ kí èrò rere Ọlọ́run ṣe nínú destiny rẹ, lórúkọ Jésù ẹ̀yin máa ṣí dànù. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú tí ò jẹ́ kí èrò rere ṣe nínú ayé rẹ, àwọn májẹ̀mú tí ń pani ṣáájú ire, àwọn ogun apani ṣáájú ire, àwọn agbára apani ṣáájú ire, lórúkọ Olúwa ẹ̀yin máa fi náà kọlù. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú tí ń pani ṣáájú ògo, ogun apaniṣáájú ògo, májẹ̀mú apaniṣáájú ògo, agbára apaniṣáájú ògo nínú ilé kọ̀ọ̀kan tó ń gbọ́bẹ lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù ẹ̀yin máa fi náà kọlù. Olúwa fi náà kọlù. Olúwa fi náà kọlù. Olúwa fi náà kọlù. Olúwa tó pé nítorí èmi mọ èrò tí mo ní sí yín, èrò rere, èrò àlàáfíà ni Olúwa ní. Èrò àlàáfíà ni ó kì í ṣe fún ibi. Àwọn ọ̀tá ló máa ń rèrò ibi sí destiny ènìyàn. Àwọn kan rèrò ibi sí destiny rẹ. Àwọn kan kóra wọn jọ, wọ́n rèrò ibi sí destiny ọmọ rẹ. Gbogbo ẹnikẹ́ni tó kóra wọn jọ níkọ̀kọ̀ tí wọ́n rèrò ibi sí destiny rẹ, lórúkọ Olúwa idà kó kọlù wọn. Kí wọ́n ti bi dà ṣubú. Kí wọ́n ti bi dà ṣubú. Kí wọ́n ti bi dà ṣubú. Olúwa ní èrè sí ayé wa. Ó ní kì í ṣe èrò ibi lòun ní fún ayé wa. Èrò àlàáfíà. Àwọn kan wọ́n máa rèrò ibi sí ọ. Gbogbo ọjọ́ ayé wọn ibi ní. Wọ́n rèrò ibi láti dá destiny ẹ dúró. Wọ́n fi ikú wẹ̀ káàkiri. Wọ́n fi ẹ̀san wẹ̀ káàkiri. Wọ́n fi ìdààmú wẹ̀ káàkiri. Wọ́n fi ìjákulẹ̀ wẹ̀ káàkiri. Wọ́n fi àkóbá wẹ̀ káàkiri. Wọ́n fi ìjákulẹ̀, wọ́n fi ikú, wọ́n fi wẹ̀ káàkiri. Gbogbo ẹnikẹ́ni tó rèrò ibi lórí destiny rẹ, gbogbo ẹnikẹ́ni tó rèrò ibi lórí destiny ẹ̀kọ́ rẹ, lórí ìgbéyàwó rẹ, lórí àwọn ọmọ rẹ, lórúkọ Jésù Olúwa fi náà kọlù wọn. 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 Gbogbo ẹnikẹ́ni tó rèrò ibi lórí destiny mi, lórí destiny àwọn ọmọ mi, Olúwa fi náà kọlù wọn. Olúwa fi náà kọlù wọn. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ yẹ mọ́ ní wèrè, gbogbo ẹnikẹ́ni tó lọ fẹ́ pọmọ mi lọ́wọ́, gbogbo ẹnikẹ́ni tó lọ fẹ́ dá ògo mi dúró, gbogbo ẹnikẹ́ni tó lọ fẹ́ dá destiny mi dúró, Olúwa fi náà kọlù wọn. Lórúkọ Olúwa, Olúwa fi náà kọlù wọn. Èrò bí èrò ibi, ẹ̀mí burúkú, evil spirit, òun ni wọ́n máa ń lò láti fi dá destiny yẹn dúró, láti fi dá iṣẹ́ yẹn dúró. Lórúkọ Olúwa ni mo sọ ní àṣálẹ́ yìí. Gbogbo ẹnikẹ́ni tó náà fẹ́ dá ọ dúró, lórúkọ Jésù yẹ kó kú dànù. Kí Olúwa kó ṣá ní ọgbẹ́.
kí ẹ̀mí kó ṣani ọgbẹ́ èrò rere lọ́ọ̀ ní fún destiny wọn kì í ṣe fún ibi o kì í ṣe fún ibi àwọn ọ̀tá ló ń rè ibi lé ẹ lórí àwọn tó súnmọ́ àwọn tó mọ̀ ọ́ àwọn tó mọ ìwọlé rẹ tí wọ́n mọ̀ jáde rẹ ni wọ́n rò rè ibi Olúwa sọ fún mi ní bí mo ṣe ń lọ ó ní kí n gbà dáadáa o ó ní pé accident máa ṣẹlẹ̀ plane crash máa ṣẹlẹ̀ ó ní wọ́n ti gbèrò ibi nínú kọ̀ọ̀kan wọn nítorí tèmi ó ní tí a ti fẹ́ lọ yìí ó ní accident máa ṣẹlẹ̀ ó ní plane crash máa ṣẹlẹ̀ ó ní gbàdúrà mo ní Olúwa yí dànù kò gbọdọ̀ ṣe torí pé èrò àlàáfíà náà ó ní fún destiny mi èrò tó lọ́wọ́ ní fún destiny èrò àlàáfíà ni kì í ṣe fún ibi kankan mo ní Olúwa yí dànù olórí pé wọ́n ti parí iṣẹ́ ẹ̀ iṣẹ́ tó ti parí ni iṣẹ́ wọn ti parí ẹ̀ mo ní Olúwa ṣàánú ṣùgbọ́n lọ sọ pé èmi yóò pọ̀ ọmọ nínú ewu torí pé èmi wà pẹ̀lú ẹ títí láéláé èmi yóò máa pọ̀ ọmọ ní ìjáde rẹ ní ìwọlé rẹ èmi yóò máa pọ̀ ọmọ èmi yóò fi ojú rere èmi sí ẹ ní ara gbọ́ mi wọ́n wo WhatsApp group wa ní London ó ti gbé síbẹ̀ wọ́n ní plane crash ṣẹlẹ̀ ayérayé o ṣùgbọ́n Olúwa kí ni ó kọ́ àwọn àyànfẹ́ rẹ yọ mo ní kì í ṣe tèmi gbogbo èrò ibi tí ọ̀tá ní fún destiny mi sẹ́ gbogbo èrò ibi tí ọ̀tá ní fún destiny mi lórúkọ Jésù mo ní kò ní ṣẹ gbogbo èrò ibi tí ọ̀tá ní fún destiny mi gbogbo èrò ibi torí pé èrò àlàáfíà ni Ọlọ́run ní fún mi èrò àlàáfíà lọ́rùn fún iṣẹ́ mi gbogbo èrò ibi tí ọ̀tá ní fún ayé mi lórúkọ Jésù mo ní kò ní ṣẹ mo ní kò ní ṣẹ gbogbo èrò ibi tí ọ̀tá ní fún mi lórúkọ Jésù mo ní kò ní ṣẹ lórí àwọn ọmọ wa ni lórí ọkọ lórí aya ni lórí iṣẹ́ wa ni gbogbo èrò ibi tọ́lọ́ ní fún tọ́lọ́ ní tó tí ọ̀tá ní fún wa lórúkọ Jésù gbogbo èrò ibi tí àwọn ẹ̀ka ní mo ní kò ní ṣe torí pé èrò rere èrò àlàáfíà lọ́nà ní fún mi gbogbo ẹgbẹ́ sì ń pè mí pé prophet are you okay mo ní mi ìsínú plane yẹn mi ò travel lọ́bẹ̀ yẹn Olúwa ti yí dànù ni wọ́n bẹ̀rẹ̀ sí ń test mi prophet mo ní prophet ẹ sọ bẹ́ẹ̀ mo ní ohun tó lọ́ bá ti sọ ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ ṣùgbọ́n Olúwa yóò kó àwọn àyànfẹ́ rẹ̀ nínú ewu ayé ló sọ pé mi ò lè níláárí ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ kò lè já síre wòlíì ló sọ páyé rẹ kò lè nítumọ̀ o kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ pé èmi ò ti bí plane crash kú never mo yẹ lórúkọ Olúwa ò ní jáde ní ikú lọ́wọ́ ìjáde rẹ ìwọlé rẹ lórúkọ ẹ̀mí yóò máa pọ̀ ọmọ mo sọ fún wa pé ní ká máa gbàdúrà yín pé orí plane crash yẹn o plane crash pé gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ ló dẹ̀ kú pé ẹ gbàdúrà fún travel fún Canada ẹ gbàdúrà yẹn wọn lọ́rùn àti gbàdúrà yẹn lórí prayer online àgbà Olúwadé gbàdúrà yẹn ó yí ikú yẹn kó lórí mi bẹ́ẹ̀ ni gbogbo kálíkálí mọ̀ pé Olúwa ó wà nípa tiwa ìbúrúkú kò ní ṣubú lù wá bẹ́ẹ̀ ni àrùn kárùn kan kì yóò wọlé wa ní Olúwa wí èrò rere Ọlọ́run ní fún wa èrò rere kì í ṣe èrò ibi èrò àlàáfíà Ọlọ́run fún wa àwọn alágbára òkùnkùn ni wọ́n máa ń parí iṣẹ́ ènìyàn ní agbègbè ayé àti ọ̀run láti pa ọmọ ológo láti dá destiny dúró láti dá ayé ènìyàn dúró láti dá ìrìnàjò dúró thank you so much gbogbo ẹ̀ tẹ́ ń pè mí I'm okay prophet is alive prophet is fine mo ti lọ mo ti bọ̀ mo ṣe ń wọlé náà nílé mo ní láti àtẹ̀sí gbé ẹmọ Ọlọ́run mo ṣe ń wọlé náà ni mo ń pè yín ní àwọn àrùn prayer so we thank God for the program in Canada àdúgbò lọ́wọ́ fún àwọn tó wá àdúgbò fún orí ọ̀fẹ́ àdúgbò fún àánú rẹ̀ Ọlọ́run Calvary ń bá ṣe lọ kò sí tó lè dá dúró Calvary kò sí tó lè dá dúró kò ṣeé dá dúró ni bẹ́ẹ̀ ni kò sí alágbára kan tó lè dá dúró kò sí májẹ̀mú kan tó lè dá dúró kò sí babaláwo kan tó lè dá dúró bẹ́ẹ̀ ni kò sí alágbára kankan tó lè dá dúró èmi kì yóò kú ikú kankan bí kò ṣe yíyẹ thank you for your support concerning the Calvary thank you for your prayer thank you so much I welcome everybody back to the Facebook line so thank you for your support Calvary ẹ̀yin ẹ̀mọ Calvary tí wà ní Canada thank you so much thank you for taking care of me thank you all the coordinator thank you so much the Lord will answer your prayer ògo yín kò ní ṣe dá dúró ògo ayé yín kò ní ṣe dá dúró kọ Jésù gbogbo ẹ̀yin tẹ́ support ministry yìí lórúkọ Jésù gbogbo aládùúrà ògo yín kò ní ṣe dá dúró lórúkọ Olúwa destiny kò ní ṣe dá dúró I appreciate every one of you all over the world I appreciate you
I appreciate you. I appreciate you for your prayer, for your love, for everything. I appreciate you. Thank you so much. Thank you. Thank you. Prophet is alive. Prophet back to United States. Then our next program is what? Is Dublin. By the special grace of God. Agbára láti fi la aginjù ayé já. How they la aginjù ayé já lórúkọ Jésù Kristi Násárẹ́tì. So thank you, Canada. Thank you so much. Gbogbo àdúrà fún gbogbo yín. Ọwọ́ Ọlọ́run yóò wọnú ayé yín lọ. Agbára àjíǹde yóò wọnú ayé yín lọ. Ògo yín kò ní ṣe é dá dúró. Destiny yín kò ní ṣe é dá dúró. Destiny àwọn ọmọ yín kò ní ṣe é dá dúró. Destiny iṣẹ́ yín kò ní ṣe é dá dúró ayérayé o. Gbogbo destiny tí wọ́n ti dá dúró nínú ìjọba o. Lórúkọ Olúwa ẹ máa jí dìde báyìí. Gbogbo destiny tí wọ́n ti dá dúró nínú ìjọba òkùnkùn. Lórúkọ Jésù ẹ máa jí dìde báyìí. Gbogbo destiny tí wọ́n ti dá dúró. Destiny ìgbéyàwó. Destiny àti ríṣẹ́. Lẹ́yìn àti bímọ àti lọ́kọ. Lórúkọ Olúwa àṣẹ olùkọ́ máa jí dìde. Destiny yín Olúwa jí dìde. Jésù tí sáré Olúwa jí dìde. Sọ pé destiny mi kò ní ṣe é dá dúró. A ò ní fi kú dá destiny mi dúró lÓlúwa wí. A ò ní fi kú dá destiny dúró lÓlúwa wí. Lórúkọ Olúwa a ò ní fi kú dá destiny ọmọ rẹ dúró lórúkọ Jésù. A ò ní fi àrùn dá destiny mi dúró. A ò ní fi kú òjijì dá destiny mi dúró. Mo gbà á ládùúrà fún gbogbo yín. Lórúkọ Olúwa a ò ní fi àìsàn dá destiny yẹn dúró. Iṣẹ́ rẹ a ò ní fi kú òjijì dá dúró ní orúkọ ti Bàbá. Ní orúkọ tí ọmọ lórúkọ tí ẹ̀mí olórí gba gbogbo èyí tí ẹ ń wọ ọmọ lórí òkè yìí wọn ò ní fi àìsàn dá destiny náà dúró. Ẹ ó bí ọmọ èyí tẹ́ ń wọ ọkọ èyí tẹ́ ń wá aya èyí tẹ́ ń wá iṣẹ́ lórúkọ Olúwa a ò ní wọn ò ní fi kú dá destiny dúró. Ẹ̀gbọ́n yóò ṣílẹ̀kùn rẹ fún yín. Ẹ ó rí àánú gbà. Ilẹ̀kùn àánú yóò ṣí ní orúkọ tí Bàbá. Lọ́sẹ̀ yìí ìròyìn ayọ̀ ẹ ó rí gbà. Ìròyìn ayọ̀ ó máa rí gbà ní orúkọ tí Bàbá tí ọmọ tí ẹ̀mí mọ́ ó ti rí bẹ́ẹ̀. Gbogbo ètò support ministry Ọlọ́run kó support yín. Ọlọ́run má jẹ́ orí òkè kó rántí sí eré. Ìrànlọ́wọ́ ẹlẹ́ẹ̀lẹ́nìkan ìrànlọ́wọ́ ẹlẹ́ẹ̀lẹ́yàn kẹ́ẹ̀rí gbà. Ìrànlọ́wọ́ ẹ̀mí mọ́ kẹ́ẹ̀rí gbà. Kẹ́ẹ̀rí ìrànlọ́wọ́ gbà níbi gbogbo lọ́nà gbogbo kẹ́ẹ̀rí ìrànlọ́wọ́ gbà. Kí ojú ẹ lọ́kọ́ wá yín rí. Gbogbo ètò support ministry yìí Ọlọ́run kó support yín ní orúkọ tí Bàbá tí ọmọ tí ẹ̀mí mọ́. Gbọ́ mi èrò àlàáfíà Ọlọ́run ní fún ọ kì í ṣe fún ibi o. Destiny yẹn èrò àlàáfíà ni yóò sì wọnú àlàáfíà lórúkọ Jésù. Láti fún yín ní ìgbà ìkẹyìn èrò àlàáfíà láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí lÓlúwa wí. Ẹ̀yin ó sì ké pè mí o. Ẹ̀yin ó sì lọ. Ẹ̀yin ó sì gbàdúrà sí mi. Èmi ó sì tẹ́tí sí yín lÓlúwa wí. Ẹ̀yin ó ké pè mí. Ẹ̀yin ó sì lọ. Ẹ̀yin ó sì gbàdúrà sí mi. Èmi ó sì tẹ́tí sí yín. Olúwa sọ pé mi I was inside the plane. Mo gbàdúrà lẹ́ẹ̀kan Ọlọ́run pé gbọ́ mi my servant torí pé ó lọ èmi ó tẹ̀lé sí igbe àti ẹ̀bẹ̀ rẹ ní gbogbo ìgbà tó wá ti ké pè mí. Ẹ̀yin ó ké pè Ọlọ́run ẹ̀yin ó ké pè ẹ̀yin ó sì lọ gbàdúrà èmi ó sì tẹ̀lé sí igbe àti ẹ̀bẹ̀ yín Olúwa wí. Olúwa yóò tẹ̀lé sí igbe àti ẹ̀bẹ̀ Ọlọ́run yóò ké yìí. Òun gbàdúrà nínú plane Olúwa sọ pé gbọ́ ọlọ́mọ ó ní èmi ó tẹ̀lé sí igbe àti ẹ̀bẹ̀ rẹ. Gbogbo tó bá ń fẹ́ máa béèrè ní ọwọ́ mi èmi yóò sì máa ṣe fún ọ. Gbọ́ mi lórí òkè yìí ni o. Gbogbo èyí tí ẹ ti béèrè fún nǹkan ìyanu lórí destiny yín lórí ayé yín lórúkọ Jésù mo ní kó tẹ̀ yín lọ́wọ́. Mo ní lórúkọ Jésù mo ní kó tẹ̀ yín lọ́wọ́. Gbogbo èyí tí ẹ ti gbàdúrà tẹ́tí ké pe Ọlọ́run lórúkọ Jésù kẹrí ìdádúró ó dé mi yóò tẹ̀lé sí yín yóò tẹ̀lé sí ẹ̀bẹ̀ yín àti àdúrà yín yóò gbọ́ igbe yín. Gbogbo ìgbà tó máa ń ké pé Olúwa yóò máa gbọ́ òun yóò máa dá yín lóhùn òun yóò máa ṣe ohun tó retí ẹ fẹ́ fún gbogbo àwọn tó súnmọ́ ní o àwọn tó ṣe ìfẹ́ rẹ̀ àwọn tó gbẹ́kẹ̀lé Ọlọ́run àwọn tó sinmi lé Ọlọ́run nìkan àwọn tó sinmi lé ọba àwọn ọba nìkan lórí wọ́n sọ pé èmi yóò gbé igbe yín èmi yóò gbọ́ àdúrà yín nígbà tí ẹ bá ké pè mí ṣògbọ́n fi Kristi bí ọ ọ̀pọ̀lọpọ̀ tí ń yalé káàkiri mọ́ yalé mọ́ máa ké pe Ọlọ́run yẹn Ọlọ́run yóò gbé igbe yín òun yóò gbé ẹ̀bẹ̀ yín nígbà tí ẹ bá ké pè òun yóò tẹ̀lé sí ẹ̀bẹ̀ yín Olúwa wí lórúkọ Jésù Olúwa yóò tẹ̀lé sí ẹ̀bẹ̀ rẹ Olúwa yóò gbé igbe ẹ̀bẹ̀ rẹ gbọ́ mi Olúwa yóò gbé igbe ọmọ rẹ igbe ẹ̀bẹ̀ ayé Olúwa yóò gbọ́ Olúwa yóò gbé igbe ẹ̀bẹ̀ rẹ lórúkọ Olúwa àṣẹ yóò gbé igbe ẹ̀bẹ̀ rẹ ẹ̀mí yóò gbé igbe ẹ̀bẹ̀ rẹ Jésù yóò gbé igbe ẹ̀bẹ̀ rẹ
gbogbo èrò ibi yẹn kò ní ṣẹ èrò ibi yẹn kò ní ṣẹ lórí destiny rẹ destiny ẹ máa fọhùn destiny ẹ máa jáde destiny ẹ máa fọhùn destiny ẹ máa jáde destiny ọmọ rẹ ó máa fọhùn ní Olúwa wí gbọ́ mi Olúwa sọ bẹ́ẹ̀ ayérayé o ẹ̀yin ó sì ṣàfẹ́rí mi o ẹ̀yin ó sì rí mi nítorí pé ẹ fi gbogbo ọkàn yín wá mi o ẹ̀yin ó ṣàwárí mi ẹ̀yin ó sì wá mi ẹ̀yin ó sì rí mi bẹ́ẹ̀ nítorí pé ẹ fi gbogbo ọkàn yín wọ gbogbo ẹ máa ń fi ọkàn rẹ wọ Ọlọ́run ó máa ń rí Ọlọ́run ni ó máa ń rí Ọlọ́run ni tó máa fi gbogbo ọkàn rẹ wọ Ọlọ́run máa fi gbogbo ọkàn rẹ wọ Ọlọ́run nípa destiny ayé rẹ máa fi gbogbo ọkàn rẹ wá Jésù Kristi torí òun nìkan ló lè gbọ́ òun nìkan ló lè ṣe é èmi ó ṣàfẹ́rí yín ẹ̀yin ó sì rí mi nítorí pé ẹ fi gbogbo ọkàn yín wá mi máa fi gbogbo ọkàn rẹ wọ Ọlọ́run máa fi gbogbo ọkàn rẹ wá Ọlọ́run my sister my brother máa fi gbogbo ọkàn rẹ wá ní gbogbo ìgbà o ti gbàdúrà wo ó gbàwẹ̀ 21 days tó bẹ̀rẹ̀ 21 days bí again máa fi gbogbo ọkàn rẹ wá Ọlọ́run my sister torí pé destiny yẹn ògo ńlá ni kò ní ṣe é dá dúró ó ní máa fi gbogbo ọkàn yín wá mi wọ Ọlọ́run ẹni tó lè gbani ẹni tó lè ràn yín lọ́wọ́ ẹni tó lè ṣe ẹni tó lè ṣe nǹkan ìyanu ẹni tó lè ràn ẹ́ lọ́wọ́ ẹni tó lè fún ẹ ní ìgbẹ́kẹ̀yìn àti ìrètí ní Ọlọ́run ẹni tó lè fún ẹ ní èrò àlàáfíà ló ní fún ọ ẹni tó lè ṣàánú fún ògo rẹ fún destiny yẹn ó lè máa fi gbogbo ọkàn yín wá mi ẹ máa ké pé ní gbogbo ìgbà ẹ máa gbàdúrà sí ẹ̀yin ó ṣàbárí mi ẹ ó sì rí mi o nítorí pé ẹ fi gbogbo ọkàn yín wá mi ǹjẹ́ ó fi gbogbo ọkàn yín wá Ọlọ́run báyìí ìjẹ́ gbogbo ọkàn yín ló fi ń wá Ọlọ́run ṣé kìí ṣe pé ó ń wáyà káàkiri my sister my brother ohun tó jẹ́ ká dúró gbà ó fi gbogbo ọkàn rẹ wá ó fi gbogbo ọkàn rẹ wá Ọlọ́run òtítọ́ ènìyàn ló ń wá ó fi gbogbo ọkàn wá Ọlọ́run ènìyàn ló ń ké pè ó fi gbogbo wá Ọlọ́run mo fi Kristi bẹ̀ wá ẹ jẹ́ ká fi gbogbo ọkàn wá Ọlọ́run ó dẹ́ fi gbogbo ọkàn yín wá mi ẹ fi gbogbo clean heart don't use dirty heart ẹ̀mí burúkú wọ́n fi gbogbo ẹ̀mí burúkú yẹn ẹlòmíì a máa gbàdúrà a máa ṣoògùn ẹlòmíì a máa gbàdúrà a máa gbààwẹ̀ a tún máa yálé káàkiri ó fi gbogbo ọkàn rẹ wọ Ọlọ́run fi gbogbo ọkàn rẹ wá kí ìwọ kó lè rí ògo rẹ kó lè ṣe nǹkan ìyá lórí destiny yẹn fi gbogbo ọkàn rẹ wá dáadáa yóò gbọ́ yóò ìrìn àjò tó péye ìwọ ló kọ́ sí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò ló ti pẹ́ ọ̀pọ̀lọpọ̀ destiny ló ti pẹ́ ìwọ ló fà á tí nàìjíríà fi pẹ́ ó fi gbogbo ọkàn rẹ wá mo ní tìǹà bá ń jó èmi ó tẹ̀lé Jésù tòjò bá rọ èmi ó tẹ̀lé Jésù bẹ́ẹ̀ ni tẹ̀lé Jésù torí nígbà tí ogun lè yẹn gángan máa tẹ̀lé mọ́ padà lẹ́yìn rẹ̀ ológo ogun máa ń dìde sí bí ògo bá ṣe tó bẹ́ẹ̀ náà ni ogun ṣe máa tó láyé ènìyàn bí ògo bá ṣe tóbi tó bẹ́ẹ̀ náà ni ogun yẹn máa tóbi tó ṣùgbọ́n tó bá ti fi gbogbo ọkàn rẹ̀ ń wọ Ọlọ́run wà á rí pé ogun yẹn kí ni a kò nínú ògo rẹ̀ wà á dẹ̀ rí ogun yẹn lò mo fi Kristi bí ọ fi gbogbo ọkàn rẹ̀ wọ Ọlọ́run aláàánú ni Ọlọ́run olórí ọ̀fẹ́ ni ẹni tó lè gbà níní ẹni tó lè ràn yín lọ́wọ́ ní ẹni tó lè ṣe nǹkan ìyanu tó ṣòro gbàgbọ́ ẹni tó lè dìde ìrànwọ́ fún ènìyàn ní máa tẹ̀síwájú nínú Kristi olùgbàlà mọ́ padà tó bá ti padà wá di iyọ̀ tó bá ti padà mọ́ jẹ́ tán bá tó sọ àwọn ló máa jẹ fún ọ ó lè fi gbogbo ọkàn mi wá èmi ó dirí fún yín èmi ó sì yí ìgbèkùn yín pa èmi ó dirí fún yín gbogbo ẹ̀yin verse 14 ó ní èmi yóò dirí fún yín ní Olúwa wí Ọlọ́run àwọn ọmọ ogun èmi ó sì yí gbogbo ìgbèkùn yín padà kúrò èmi ó kó yín jọ láti gbogbo orílẹ̀-èdè àti gbogbo àgbáyé èmi ó kó yín jọ jẹ́ẹ̀rí èmi ó kó ire yín jọ láti gbogbo orílẹ̀-èdè àti gbogbo àgbáyé gbogbo àwọn tó bá fi ọkàn wọ Ọlọ́run àwọn ẹni destiny máa fún
àwọn ẹ̀ ló máa rí destiny nù èmi yóò kó ẹ̀yin yóò di ńlá fún mi o ẹ̀yin yóò rí mi o ní Olúwa wí o èmi yóò dá gbogbo ìgbèkùn yín padà bọ̀ èmi yóò kó yín jọ láti gbogbo orílẹ̀-èdè àti gbogbo bí wá níbi tí èmi ti yín lé yín lọ níbi tí a ti lé ọ lọ Olúwa yóò mú ẹ padà síbẹ̀ ní Olúwa wí èmi ó ti mú yín padà síbi tí wọ́n ti lé yín lọ ibi tá ti yẹ̀yẹ́ mi rí ibi tá ti lé mi jáde bẹ́ẹ̀ ni ibi tó ti yẹ̀yẹ́ rí tó ti lé ẹ jáde mọ́ jẹ́ tán bàbá mi sọ fún mi pé òun yóò fi destiny ẹ jọba ń bẹ̀ destiny ẹ máa fọ̀ níbẹ̀ Ọlọ́run máa ṣe nǹkan ìyanu fún ọ bẹ́ẹ̀ Ọlọ́run máa gbé ọ dìde ó la àgbáyé já bẹ́ẹ̀ ni ìmájẹ̀mú àti ìlérí yẹn yóò fa àánú ayé rẹ wọ́n padà sí jìbìtì fún ìrànlọ́wọ́ fi gbogbo ọkàn rẹ wọ Ọlọ́run wá Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ torí pé yóò dá gbogbo ìkórè rẹ padà ibi tí wọ́n ti kó iná gbèkù èmi yóò mú ipa síbi tí wọ́n ti kó iná gbèkù èmi yóò mú ipa síbẹ̀ bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò ṣe nǹkan ìyanu nínú ayé rẹ tí bá ti fi gbogbo ọkàn rẹ wọ Ọlọ́run má wọ Ọlọ́run tó ní nǹkan ayé yìí má wọ Ọlọ́run tó ní nǹkan tí ó ń wò láyé nǹkan ayé máa báyé lọ fi gbogbo ọkàn rẹ wọ Ọlọ́run my sister my brother kí àdúrà kó lè gbà fi gbogbo ọkàn rẹ fi wá mọ sinmi nínú àdúrà mọ relax continue pray Ọlọ́run máa ṣe nǹkan ìyanu ó ní pé destiny yín kò ní ṣe dá dúró sọ pé my destiny kò ní ṣe dá dúró destiny mi kò ní ṣe dá dúró bẹ́ẹ̀ ni destiny ọmọ rẹ kò ní ṣe dá dúró destiny iṣẹ́ kò ní ṣe tó bá ti fi gbogbo ọkàn rẹ wá kò ní ṣe dá dúró tó bá ti fi gbogbo ọkàn rẹ wá kò ní ṣe dá dúró destiny yẹn kò ní ṣe dá dúró bẹ́ẹ̀ ni Olúwa wí tó bá ti fi gbogbo ọkàn rẹ wá kò ní ṣe dá dúró fi gbogbo ọkàn rẹ wá lórúkọ Jésù yóò dára fún wa a ó sì rí àánú gbà fún gbogbo tẹ́ fi gbogbo ọkàn yín wá á dá yín padà á dá yín padà á dá ìbùkún yín padà a ó ṣòkan ìyanu ayé yín torí pé èrò rere Ọlọ́run ní fún destiny rẹ ṣùgbọ́n àwọn ọ̀tá ló ń sọ ìburúkú sínú destiny yẹn ìrìnàjò tó wọ̀ yẹn iṣẹ́ àwọn òkùnkùn ni ìrìnàjò tó níbẹ̀ yẹn iṣẹ́ àwọn òkùnkùn ni ṣùgbọ́n Olúwa yóò dá padà yóò dárí ẹ padà gbogbo destiny tá a ti fẹsẹ̀ dá dúró Ọlọ́run ẹ̀mí mọ́ jí destiny náà jíde ní orúkọ ti Bàbá ti Ọmọ ti Ẹ̀mí mọ́ sọ pé destiny mi sẹ́ kò ní ṣe dá dúró sọ pé destiny ọmọ rẹ kò ní ṣe dá dúró sọ pé destiny mi kò ní ṣe dá dúró destiny mi kò ní ṣe dá dúró sọ bẹ́ẹ̀ sọ pé destiny mi kò ní ṣe dá dúró ní orúkọ Jésù destiny mi kò ní ṣe dá dúró destiny àwọn ọmọ mi kò ní ṣe dá dúró destiny ọkọ rẹ aya rẹ kò ní ṣe dá dúró destiny iṣẹ́ rẹ kò ní ṣe dá dúró ní orúkọ Olúwa wọn ò ní fi ikú dá ọ dúró wọn ò ní fi àìsàn dá ọ dúró wọn ò ní fi gbèsè dá ọ dúró wọn ò ní fi àìsàn dá ọ dúró ní orúkọ ti Bàbá ti Ọmọ ti Ẹ̀mí mọ́ ó ti rí bẹ́ẹ̀ ògo ni forúkọ rẹ̀ Jésù Olúwa wa àmín. Once again I appreciate every one of you that support us. Ọlọ́run yóò bùkún yín Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ support trip lọ sí Canada and back to US. Thank you so much. Thank you all my coordinator, all people there. Thank you so much. Ọlọ́run ẹ̀mí mímọ́ yóò gbé yín dìde ẹ ó dẹ̀ rí ọwọ́ Ọlọ́run ìyà Ọlọ́run yóò farahàn ẹ̀dẹ̀ tó tún kú báyìí ní Dublin ní agbẹ́ Ọlọ́run Dublin gbogbo àwọn coordinator make sure you call the coordinator fún counseling number wọn máa ń display lórí flyer wa fún ti Dublin program so make sure you call them put your name down so fún counseling ní agbẹ́ Ọlọ́run on the 29th of this month 29th of this month ní agbára Ọlọ́run ló máa wà ní ìlú Dublin ní agbára Ọlọ́run bẹ́ẹ̀ náà ní ìlú London ní April 5 and 6 ní agbára Ọlọ́run ó máa wà níbẹ̀ náà nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ló sọ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tó wà ní Germany tó wà ní France tó wà ní Holland ní agbègbè Europe ẹ máa bọ̀ ní ìlú London ní 5 and 6 of April ní agbára Ọlọ́run Ọlọ́run Bàbá Ọlọ́run Ọmọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́ yóò dá pẹ̀lú ìyànjú tó kù nínú ọdún yìí bẹ́ẹ̀ náà ní ìlú Georgia Atlanta Georgia on the 31st yes on the 31st of May 1st of June
ní agbára mo wà ní Atlanta Georgia ní agbára Ọlọ́run ní Houston Texas ní agbára Ọlọ́run on the 7 and 8 mo wà ní of June ní agbára Ọlọ́run tí Jésù bá ti dé destiny mi kò ní ṣe dá dúró destiny mi kò ní ṣe dá dúró destiny mi kò ní ṣe dá dúró destiny rẹ kò ní ṣe dá dúró destiny ọmọ rẹ kò ní ṣe dá dúró. Make sure you share this our flyer, our program. So please ẹ bá wa share fún àwọn ọmọ Ọlọ́run, especially gbogbo your coordinator. Make sure you do your job. Make sure you share it to your friend. Make sure tó bá kó ní ìfẹ́ orí òkè yìí download WhatsApp wa sórí WhatsApp àwọn flyer wa download ẹ̀ sórí WhatsApp ẹ bá wa share fún àwọn ọmọ Ọlọ́run. Ó ń ṣiṣẹ́ ìjìnlẹ̀ ọkàn náà nìyẹn. Wọ́n ṣiṣẹ́ fún Ọlọ́run nìyẹn. Mo fi Kristi bí ọ ẹ bá wa share fún gbogbo àwọn Ọlọ́run àwọn fídíò wa yẹn ẹ bá wa send ẹ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run. Ìwọ tó bá ní ìdẹ o lè contact lórí WhatsApp group wa máa send ẹ sí ẹ. Make sure pé o ṣiṣẹ́ yẹn fún Ọlọ́run láti máa ṣe ìjìnlẹ̀ ọkàn ó ṣe pàtàkì. Ó lọ pé jáde lọ sí gbogbo àgbáyé lọ kéde ìrere lÓlúwa wí. So mo fi Kristi bí ọ tí a bá ti ń ṣe eléyìí ẹ jẹ́ kí iṣẹ́ yẹn ẹ jẹ́ kó tẹ̀síwájú nìyẹn lórúkọ Jésù. Ayé yín yóò tẹ̀síwájú. Destiny gbogbo yẹn tẹ̀lé program yìí ṣe ẹ̀ lórúkọ Jésù kò ní ṣe dá dúró. Destiny gbogbo yẹn tẹ̀lé àmì ṣe kò ní ṣe dá dúró ní orúkọ ti Bàbá ní orúkọ ti Ọmọ lórúkọ ti Ẹ̀mọ́. Yes, nọ́mbà ti Dublin àwọn coordinator ni wọ́n display yẹn. So ó tún wà lórí flyer wa náà. So make sure you contact them in Dublin. Make sure you put your name down. First come, first serve. Make sure you put cancel ní ṣe pàtàkì. So program yẹn ṣe pàtàkì. Make sure kó sọ fún àwọn ènìyàn. Sọ fún àwọn ẹ kéde ìrere sí gbogbo àgbáyé. Ẹ fẹ́ ìpè náà kíkan. Ìpè ìrere ni. Ẹ kéde ẹ̀ka gbogbo àgbáyé. Ọlọ́run yóò sì máa ràn yín lọ bí ẹ ṣe ń ṣe léyìí. Ọlọ́run ẹ̀mí mímọ́ yóò dìde ìrànwọ́ fún yín, yóò rántí yín sí rere, èrò rere lórí destiny yín yóò wá sí ìmúṣẹ, èrò àlàáfíà lórí destiny yín yóò wá sí ìmúṣẹ. Bí ẹ ṣe léyìí, Ọlọ́run yóò máa kéde ẹgbẹ́ àgbáyé, ògo yóò dé òfin àgbáyé, àárí ògbó lọ́la ara yín, a ó rí ẹwọ́ lọ́la ara yín, ìrànlọ́wọ́ tẹ nílò ẹ ó rí gbà lórúkọ Jésù. Ẹ ń ṣe láti mú àwọn kan kúrò nínú ìgbèkùn ayé ni. Ọ̀pọ̀lọpọ̀ ni ò tí ì mọ program yìí tí wọ́n fẹ́ mọ program yìí. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ mọ program wọn tí ì mọ̀. So make sure tí wọ́n ṣiṣẹ́ fún Ọlọ́run ó ṣe pàtàkì. Ẹlòmíràn dábì máa send ẹ̀ káàkiri, send sórí WhatsApp pé sórí group tó wà send díẹ̀ kí àwọn èèyàn kó lè mọ̀ lórúkọ Jésù tó dára fún wa. Ní March 29 Dublin program by the practice of God Ọlọ́run máa jèrè agbára rẹ̀, Ọlọ́run máa náwó agbára. Make sure you continue to pray for prophet, continue to pray for this ministry, and the Lord will answer your prayer in the mighty name of Jesus. As you do so, the Lord will answer your prayer. Pray for me. I need your prayer. I need your prayer. Ṣùgbọ́n Olúwa ó fi ẹ̀jẹ̀ rẹ̀ ó fi rẹ̀ padà fún mi lórúkọ Jésù. Mo sọ fún wa pé pray kàṣí máa wáyé bí ká gbàdúrà fún ìrìn àjò wa. Ṣùgbọ́n àdúrà Ọlọ́run pé Ọlọ́run yí ikú náà dànù, Ọlọ́run yí ìbànújẹ́ dànù. Kò ṣẹlẹ̀ sí mi ṣùgbọ́n ó ṣẹlẹ̀ sí àwọn kan tó ṣẹlẹ̀ sí a ò fi yọ wọn kí Olúwa gbogbo àdúrà gbogbo ìdílé tó wà ní play yẹn lórúkọ Olúwa kí ẹ̀rọ kó tù wọ́n nínú kí ẹ̀rọ kó tù wọ́n nínú gbogbo play tí wọ́n ti parí iṣẹ́ rẹ̀ a ò ní bá wọn wọ̀ ọkọ̀ tí wọ́n ti parí iṣẹ́ rẹ̀ a ò ní bá wọn wọ̀ mo gbà ládùúà lórúkọ Jésù. Mọ́tò tí wọ́n ti sàmì ikú sára ò ní bá wọn wọ̀ mọ́tò tí wọ́n ti sàmì èkì sára ò ní bá wọn wọ̀ play tí wọ́n ti parí iṣẹ́ rẹ̀ pé kó lọ já lórúkọ Jésù ò ní bá wọn wọ̀ gbogbo ìdílé kọ̀ọ̀kan kò tẹ̀ gbọ́ pé wọ́n ní ọmọ Nàìjíríà kan wà ń bẹ ẹ̀mí mímọ́ gbogbo ìdílé kọ̀ọ̀kan tó ń bẹnu plane crash yẹn ẹ̀mí mọ́ kó wọnú ìdílé náà lọ lórúkọ Olúwa ni mo sọ. Ọlọ́run dáwọ́ ibi dúró, ẹ̀yin mọ́ dáwọ́ ibi dúró, Olúwa dáwọ́ ibi dúró. Gbogbo májẹ̀mú plane crash, gbogbo májẹ̀mú accident kò gbọdọ̀ ṣẹlẹ̀ mọ́. Ọlọ́run kò gbọdọ̀ ṣẹlẹ̀ mọ́. Gbogbo lórúkọ yìí kò gbọdọ̀ ṣẹlẹ̀ mọ́. Mo wí ní orúkọ Olúwa ẹ̀yin mọ́ fagilé gbogbo àwọn apanilẹ́kúnjayé, àwọn afi ẹ̀jẹ̀ ẹni rúbọ, àwọn amú ẹ̀jẹ̀ ènìyàn lórúkọ Olúwa. Olúwa finá kọlù wọ́n, Olúwa finá kọlù wọ́n, Olúwa finá kọlù wọ́n. Gbogbo ìdílé kọ̀ọ̀kan ẹ ò ní sun ẹkún lórúkọ Olúwa. Ẹ ò ní sun ẹkún. Àwọn tó ń sun ẹkún lọ́wọ́ bá ẹ̀yin mọ́ Olúwa bomi wọn. Ọlọ́run gbé wọlé wọn. Ògo ni forúkọ rẹ̀. Ó ti rí bẹ́ẹ̀. Ògo ni forúkọ rẹ̀. Jésù Olúwa wa. Àmín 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 ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká máa gbàdúrà ní gbogbo ìgbà.
tó bá ti fẹ́ wọnú play gbàdúrà ká psalm 24 bẹ́ẹ̀ ni fẹ́ wọnú play ká tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀ ayé àti àwọn tó tẹ̀lé sínú rẹ̀ ọlọ́run yóò máa dá pẹ̀lú wa àní kú ní ọjọ́ ẹ̀pẹ́ lórúkọ Jésù mọ́tò ẹ̀ kò ní lásídẹ̀tì mọ́tò ẹ̀ kò ní jóná lórúkọ mọ́tò ẹ̀ jẹ́ gbàdúrà fún gbogbo àwọn tó ṣẹlẹ̀ sí gbàdúrà fún wọn pé kí ọlọ́run kó dùn wọ́n nínú kí ọlọ́run kó tù wọ́n nínú gbogbo ilé kọ̀ọ̀kan kí ọlọ́run kó tù wọ́n nínú gbogbo ẹbí kan ọlọ́run kó tù wọ́n nínú lórúkọ olùwàtúmọ̀ tí ẹ̀mí mọ́ iṣẹ́ rẹ ọlọ́run ẹ̀mí mọ́ iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ yín ẹ̀rọ gbà kó wá níbi iṣẹ́ gbogbo èyí tí ẹni court case lórúkọ olúwa kó fagilé èyí tí ẹni immigration case olúwa kó fagilé kọ́nà kó gbè yín níjà àkóbá àdábà kò ní ṣẹlẹ̀ àrélù àjálù kò ní wọnú lẹ́yìn lórúkọ olúwa ẹ̀mọ́ yóò ràn yín lọ́wọ́ lórúkọ olúwa ẹ ó la àgbáyé já a ó sì yín bí ọba ẹ ó débi tí ìrìn yín ò dérí ẹ ó tẹ̀síwájú ẹ̀yin tẹ́ ń wá iṣẹ́ náà kó fún yín ní iṣẹ́ gidi ẹ̀yin tẹ́ lóyún oyún yẹn kò ní bàjẹ́ omi yín òróró yín ọlọ́run kó yà á sínú àṣẹ ọlọ́run kó wọnú ẹ lọ ẹ̀jẹ̀ Jésù kó wọnú omi náà lọ omi yẹn kó gba agbára ẹ̀jẹ̀ Jésù kó wọnú ẹ òróró yín kó gba agbára àṣẹ ọlọ́run kó wọnú ẹ agbára jíde kó wọnú òróró yẹn lọ òróró yẹn lórúkọ Jésù yẹn náà kó wọnú ẹ ẹ̀yin mọ́ kó wọnú ẹ ọlọ́run kó wọnú ẹ olúwa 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 kó wọnú ẹ òróró yẹn kó gba agbára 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 ẹ̀jẹ̀ Jésù kó wọbẹ̀ àṣẹ ọlọ́run kó wọbẹ̀ omi ara àti ẹ̀jẹ̀ yẹn kò ní gbàbọdẹ̀ orí bẹ́ẹ̀dì yín ẹ̀jẹ̀ Jésù kó wọbẹ̀ aláìbí ìran bí kò ní ṣẹlẹ̀ aláìbí ìran bí kò ní ṣẹlẹ̀ aláìbí ìran bí kò ní ṣẹlẹ̀ olúwa kó fagilé àlàyé rẹ̀ kó wá sí ìmúṣẹ ó ti rí bẹ́ẹ̀ ògo ni forúkọ rẹ̀ Jésù olúwa wa àmín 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 ní orúkọ Jésù ní agbẹ́ ọlọ́run good morning Holy Spirit ní àárọ̀ ọ̀la 6 a.m. Eastern time ní agbẹ́ ọlọ́run God bless you God bless you God bless you God bless you thank you so much. Thank you for your support. Thank you for your love. Thank you and God bless you. It is well. It is well. It is well. It is well. It is well in Jesus' name. Okay, hallelujah. Mẹ́ta. Hallelujah. Sí ọba àwọn ọba ọlọ́run àwọn ọlọ́run. Hallelujah. Mẹ́ta. Ògbóná o. Hallelujah. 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 Ògo. Destiny mi kò ní ṣe é dá dúró. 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 Destiny ọmọ rẹ kò ní ṣe é dá dúró. Destiny iṣẹ́ kò ní ṣe é dá dúró. Thank you so much. Thank you for your prayer. Thank you for your love. It is well with you in Jesus' name. Thank you and God bless you. Sweet dream, sweet dream, sweet dream. God bless you. Love you, love you. Remember, Jesus Christ is the Lord. Thank you and God bless you. Àwọn agbára kan wà agbára tí ń halẹ̀ gágá ni àwọn agbára kan sì wà pẹ̀lú agbára tí ń múni já gbangba. Fulfilment of Calvary Apostolic Fire Ministry Mountain of Calvary ló gbé agbára gbangba dé tí ń fagbára agbani lọ́wọ́ alágbára tí ń fagbára amúni níbi àgbàrá ayé àní agbára tí ń múni já gbangba kúrò nínú aginjù ayé. Join us in Dublin March 29th and March 30th 2019 Friday March 29th 2019 at 5 p.m. to 10 p.m. Saturday March 30th 2019 counseling 10 a.m. to 2 p.m. Venue Crown Plaza Hotel Lancaster Shopping Center Dublin Highland. Ministering Prophet Femi Omikunle. For more information, you can call 240-899-5118 or you can speak to the coordinator, Pastor Francis Punshaw, 089-498-9265. Mrs. Fumi, 086-082-5849. Mr. Bangboye, 089-950-8014. Sister Mojisola, 089-952-6079. We're all over USA 30. Ẹni tó dàbí rẹ̀ Jehovah. Kò sẹ́ni tó dàbí rẹ̀. United Kingdom, ẹ kú oríire o! God has hushed the fulfillment of Calvary Apostolic Fire Ministry, Mountain of Calvary, for United Kingdom Deliverance Revival. Theme: delivering the captive from the mighty. It is going to happen live at Christ Apostolic Church, Canaan Land, United Kingdom. Standard House, 105 to 117 Eastmont Street, Charlton, London. Come one, come all. April 5th and April 6th, 2019. Prophet Omikunle is the host. Special guest artist, Bro Alashepe, Bro Peter Iburie, Sister Taiwo Egbebi, Sister Moji Apilimono, Sister Kemi Wonder, Sister Ajara, Sister Fumilayo Oyedeji, Sister Bola Titoke, and many other anointed men and women of God. Program breakdown, Friday the 5th of April, 2019, 9 p.m. to 3 a.m.
Saturday, April 6th for counseling, 7 a.m. to 11 a.m. Saturday, April 6th evening session, 5 p.m. to 10 p.m. For more information, please call 240-899-5118. You can also call the United Kingdom coordinators, Mrs. Ronke 07932990-626 or Mr. Olufemi 07534665152. Mrs. Fumi 07438798878. Tell somebody that knows somebody that deliverance revival is coming to the United Kingdom. I will be delivered from all captivity in all sides in the name of Jesus. Fún ìrànlọ́wọ́ àdúrà. By the grace of God, I shall win this battle. By the grace of God, by the grace of God, by the grace of God, I shall win this battle. By the grace of God, I shall win. Tá a bá ń sọ̀rọ̀ ogun àjàgà tàbí ìdè Sátánì, ọ̀pọ̀lọpọ̀ ní máa ń fojú sí àwọn aláìníṣẹ́, àgàn, aláìlówólọ́wọ́ tàbí aláìsàn. But spiritual bondage is far more than this. Ohun tó dára ń fẹ́ àdúrà, èyí tó kù díẹ̀ káàtó náà. Àdúrà láfi yanjú ẹ̀ bí a part of the 3 days marathon fasting and praise of fulfillment of Calvary Apostolic Fire Ministry, Mountain of Calvary. Theme: deliverance from spiritual bondage. Ìtúsílẹ̀ ògo nínú òkùnkùn biribiri. Ǹjẹ́ o ti gbọ́ Bíbélì sọ wípé ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé òkùnkùn kò lè borí rẹ̀. Ìmọ́lẹ̀ Olúwa yóò dé sára rẹ̀, òkùnkùn ayé rẹ̀ yóò ferege. Ṣèyẹn lé ní ẹ̀rìn kejì. A ó tú ògo ayé rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí a ti já ẹ̀wọ̀n Paul òun sílà pàtì nínú túbú. Ṣèyẹn lé kejì. Ẹ̀rìn kẹta ni wípé Olúwa yóò dé sára rẹ̀, ògo rẹ̀ yóò búyọ. Prophet Olúwafẹ́mi Omíkúnlé is the host, is the one that will be speaking the mind of God. Join us every last Friday of the month. Time 6 a.m. EST and 6 p.m. EST. You can also join us live on Facebook at Fulfillment of Calvary Apostolic Fire Ministry. Don't forget to call Fulfillment of Calvary prayer line. For more information, please call +12408995118. Ó yá súré sọ wípé ìdè mi á já, àjàgà mi á bọ́, ògo mi yóò farahàn. Fún ìrànlọ́wọ́ àdúrà USA 302.
agbára kan wà agbára tí ń ha ní gágá ni àwọn agbára kan sì wà pẹ̀lú agbára tí ń mú ní já gbangba. Fulfilment of Calvary Apostolic Fire Ministry Mountain of Calvary ló gbé agbára gbangba dé tí ń fagbára agbani lọ́wọ́ alágbára tí ń fagbára amúni níbi àgbàrá ayé àní agbára tí ń mú ní já gbangba kúrò nínú aginjù ayé. Join us in Dublin March 29th and March 30th 2019. Friday March 29th 2019 at 5 p.m. to 10 p.m. Saturday March 30th 2019 counseling 10 a.m. to 2 p.m. Venue Crown Plaza Hotel, Lancaster Shopping Center, Dublin Highland. Ministering Prophet Femi Omekunle. For more information, you can call 240-899-5118 or you can speak to the coordinator, Pastor Francis Funshaw, 089-498-9265. Mrs. Fumi, 086-082-5849. Mr. Bangboye, 089-950-8014. Sister Mojisola, 089-952-6079. Fún ìrànlọ́wọ́ àdúrà USA 302. ẹni tó dàbí rẹ̀ Jehovah. Kò sẹ́ni tó dàbí rẹ̀. United Kingdom, ẹ kú oríire o! God has hushed the fulfillment of Calvary Apostolic Fire Ministry, Mountain of Calvary, for United Kingdom Deliverance Revival theme, delivering the captive from the mighty. It is going to happen live at Christ Apostolic Church, Canaan Land, United Kingdom. Standard House, 105 to 117 Eastmont Street, Charlton, London. Come one, come all. April 5th and April 6th, 2019. Prophet Omekunle is the host. Special guest artist, Bro Alashepe, Bro Peter Iburie, Sister Taiwo Egbebi, Sister Moji Apilimono, Sister Kemi Wonder, Sister Ajara, Sister Fumilayo Oyedeji, Sister Bola Tito Oke, and many other anointed men and women of God. Program breakdown, Friday the 5th of April, 2019, 9 p.m. to 3 a.m. Saturday, April 6th for counseling, 7 a.m. to 11 a.m. Saturday, April 6th evening session, 5 p.m. to 10 p.m. For more information, please call 240-899-5118. You can also call the United Kingdom coordinators, Mrs. Ronke 07932990-626 or Mr. Olufemi 07534665152. Mrs. Fumi 07438798878. Tell somebody that knows somebody that deliverance revival is coming to the United Kingdom. I will be delivered from all captivity in all sides in the name of Jesus. Fún ìrànlọ́wọ́ àdúrà USA 3022.